ewé máńgò wọ́n ní ewé máńgòrò ewé ọsàn wẹ́wẹ́ ẹ mú èso ọsàn wẹ́wẹ́ kan náà wá wẹ́wẹ́ kan èso ọsàn wẹ́wẹ́ èso lélẹ́yìí èso ọsàn wẹ́wẹ́ ewé ẹ̀ lélẹ́yìí. Ewé Akíntọ́lá. Ewé Akíntọ́lá. Sépèlébà. Sépèlébà. Eléyìí gangan ni wọ́n máa ń lò fún ibà. Àgbo ewé sépèlébà. Akíntọ́lá lélẹ̀ ejìnrìn mọ̀dẹ́lẹ̀ mọ̀ dáadáa ejìnrìn. Èyí ó sì mọ èyí ó sì tún ní èyí lè fi ìwé déyàn rárá nígbà. Ṣebí wọ́n máa gbọ́ òun náà. Ewé àkókò. Ewé àkókò. Òun náà máa ń jálé olóyè lérí. Ewé ìpín ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. A ti fi ewé àkókò náà sí. Ewúro òkè ewúro Ìjẹ̀bú mo fẹ́ mọ kọrin ewúro làgbà igi ni mo wá rí i pé ewúro Ìjẹ̀bú lélẹ̀ kì í ṣe ewúro gbogbogbò. Ewé òrúwọ. Òrúwọ ni. Ewé òrúwọ. Ewé òwú. Ewé òwú. Ewé òwú. Làálì. Làálì wọn ti ta mọ́ tọ́ sí ọwọ́ tọ́ sẹ́sẹ̀. Sì tún á jẹ́ àtọ̀fẹ́ sí ewé àgbo. A fẹ́ lò báyìí fún àgbóbà. Ewé làálì ló ta yẹ́yẹ́ àwọn ọmọ eléyìí dáadáa bí ẹni mo efinrin. À ń gbó mu a sì tún fi ń kéwé ibà. Èmi máa ń ré sí ìrẹsì gan lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé tí ò lè ṣe gbogbo ṣe. Gbogbo ní ṣe ewé efinrin. Àmọ́ ṣé àsìkò yìí ni ò jẹ́ kí ó pọ̀? Àsìkò yìí ló ṣẹ̀ṣẹ̀ ń pọ̀ bọ̀ a ṣẹ̀ṣẹ̀ rí i. Torí mo mọ̀ pé lásìkò òjò ewé ẹ̀ máa ń. Lásìkò ẹ̀rùn. Ọ̀nà mo sọ pé tó bá ṣàsìkò òbí tó pọ̀. Òjò ń bọ̀ náà la fi rí. Kápásìkò ẹ̀rùn ni èèyàn ní rí pàápàá. Ẹ̀sìn. Làálì náà nù bẹ́ẹ̀ pa àti wò tán bá. Ẹ ṣeun a dúpẹ́ àgbà ò ní tán lórílẹ̀. Ìṣẹ̀dálẹ̀ dòdòmídò.